Welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi ẹ káàárọ̀ ṣàlàáfíà ni mo bá yín. Happy New Week to everybody. Ẹ káàárọ̀ ojúmọ́ ire gbogbo bí tẹ́ ti ń wo ojú tó mọ́ wa lénìí ojúmọ́ ayọ̀ ló máa jẹ́ o pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n tún ti wá fún IY sexy o ìyẹn ìyálàjà ìjà wọn. Queen Mother, the one and only Iyabo tó ta swẹ́ lẹ́nu. And it's so funny that Auntie Bukky, Auntie Bukky just say, "Kí la expect from you, no, in the first place? What do we expect from you?" Let me first say this. Gbogbo nǹkan tẹ́ kọ right up yín mo rí o. Àdẹ̀tí bá yín crop well. Let me first of all tell you something Auntie Bukky just say. Ní pé Sherry ẹ̀yin kọ́ lẹ máa sọ̀rọ̀ Iyabo. Auntie Bukky just say ọ̀rọ̀ Iyabo ò sí lẹ́nu yín. Nǹkan tí ò yé mi lọ́rọ̀ yín ni pé ṣé ẹ rò pé àmọ́ gbogbo ète tẹ́ ń ṣe ni. Ọlọ Auntie Bukky a mọ ète yín o. A mọ àbòsí tẹ́ ń ṣe o. Àbòsí ló pa ẹ̀yin àti LIZZY pọ̀ o. Ọ̀rọ̀ Mohbad lẹ ń bá ẹ ṣe dúró sórí ọ̀rọ̀ Mohbad yẹn. Ọ̀rọ̀ Mohbad lẹ ń bá Iyabo jà sí. Kí ló dé tẹ́ tún lọ sọ́rọ̀ LIZZY? Nǹkan tí LIZZY fi ń bá Iyabo jà ọ̀tọ̀ ni. Ẹ má máa mú nǹkan mọ́ nǹkan kẹ́ máa ta okùn aláǹtakò papọ̀ mọ́ra torí pé ẹ fẹ́ bá yàn jà. Justice for Mohbad wọ́n máa mú Wùmí lẹ́nìí, wọ́n máa gbé Wùmí lẹ́nìí. Wọ́n ò gbé anybody o Auntie Bukky. Wọ́n ò gbé èèyàn kankan o Auntie Bukky. So why are you bringing something that you're not supposed to bring? I don't understand. Auntie Bukky just say, gbogbo right up yín sì ń báyìí lójú ara yín báyìí ẹ̀ ń support LIZZY ni o. Ẹ ti gbàgbé ẹjẹ́ a máa rán gbogbo yín létí. Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe tẹ̀ sí LIZZY lójú ni lórí social media. Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe yàmà LIZZY pé fake product ló ń tà ní. Tẹ mú ìgò tí LIZZY rà fún yín tẹ kan sí wẹ́wẹ́ lójú wa báyìí. Ẹ ti gbàgbé gbogbo yẹn. Auntie Bukky tẹ sọ pé order ìgò lọ́dọ̀ LIZZY ṣé D&G ni àbí Versace wípé fake ni pé ẹ ti ẹ lè wọ́ gan. Ẹ ti gbàgbé. So all of a sudden LIZZY yẹn ni ọ̀rẹ́ yín. Auntie Bukky jèsè. Ẹ fọ́ ni o Ọlọ́run. Ẹ fẹ́ gang fight lójú ara yín nìyẹn. Ọ̀rọ̀ Iyabo kò sí lẹ́nu yín. Nǹkan tẹ́ bá dẹ̀ bá lọ sọ́dọ̀ Iyabo òun ni kẹ́ ẹ face. Nǹkan tó wá ti lè sún yín lọ sọ́dọ̀ Iyabo Auntie Bukky òun ni kẹ́ ẹ face. Ọ̀rọ̀ Iyabo kò sí lẹ́nu yín at all. Kò sí ní ẹnu yín. Ṣé ti wá gba justice for Mohbad tẹ́ ń bá kiri. Ṣé ti gba justice for Mohbad tẹ́ ń wá káàkiri Auntie Bukky jèsè. Hello, good morning. Àbí torí pé ẹ rí justice gbà ń sìn báyìí automatically ẹ fẹ́ bá Iyabo jà. Torí pé ẹ rí justice tẹ́ ń wá káàkiri ẹ ti fẹ́ bá Iyabo jà báyìí. Ẹ tún fẹ́ ganu sọ̀rọ̀ LIZZY àti Fọlá. Báwo ni ọ̀rọ̀ LIZZY àti Fọlá báwo ló ṣe kàn yín Auntie Bukky tó jẹ́ pé ẹ ń upload ẹ ń share fídíò LIZZY ẹ ní kéèyàn gbọ́ nǹkan tí LIZZY sọ ọ̀rọ̀ Mohbad tẹ́ bá lọ kí ibo lẹ bá dé. Ọmọ tẹ́yìn náà forúkọ ẹ̀ gba donation Auntie Bukky tèsè owó òun dà kí lẹ fi ṣe. Kí lẹ fi ṣe owó òun dà. Owó tẹ́ torí Mohbad tó ń ti ṣe GoFundMe lé lórí ṣe bẹ́ẹ̀ gbowó ẹ cash out gbogbo yín ló cash out ẹ tún ti dákẹ́ ń sìn báyìí. Gbogbo yín lẹ cash out ẹ tún ti dákẹ́ ń sìn owó òun dà kí lẹ fi ṣe. Ìgbà tẹ́ ẹ̀ rí nǹkan bẹ́ẹ̀ ṣe lọ lẹ ṣe bọ̀. That is why you are just bitter for no reason. You are just bitter for no reason. Nǹkan tẹ́ bá lọ ẹ rí ṣe ní ìsìn ẹ tí wọ́n ń ganu sọ̀rọ̀ Fọlá ẹ padà sórí justice for Mohbad kẹ́ lọ refund àwọn èèyàn lówó wọn Auntie Bukky. Ẹ padà sórí justice for Mohbad tẹ́ ń ṣe tẹ́ ẹ̀ rí nǹkan kan mú bọ̀ tó jẹ́ pé ó lè jìbìtì lẹ́jà àwọn èèyàn ẹ ti ralẹ̀ káàkiri gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe là ń gbọ́ o Auntie Bukky. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ralẹ̀ káàkiri là ń gbọ́ o Auntie Bukky. Owó Mohbad gan ẹ fi ralẹ̀ ẹ̀yin náà jẹ́ ń bẹ̀ náà. Ẹ̀yin náà jẹ́ ń bẹ̀ torí ẹ̀ lẹ ṣe wà quiet náà. Nígbà tí ò sí nǹkan kan báyìí ọ̀tọ̀ nìkan lẹ promise àwọn mass ọ̀tọ̀ nìkan tẹ́ ń ṣe. Ẹ jẹ́nu owó Mohbad náà. Right up yín la fi máa dá yín lẹ́jọ́ lénìí.
ẹ jẹ́ n bá yín kà Àǹtí Bukky torí lójú ara yín sì ń báyìí ẹ̀yin lẹ lè sọ̀rọ̀ ẹ mọ̀rọ̀ sọ ẹ lé ọ̀rọ̀ èèyàn sínú ẹ ní gbogbo ẹ̀ ẹ̀yin lẹ mọ gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ ẹ̀yin lẹ mọ̀ sọ ẹ̀yin lẹ lè sọ̀rọ̀ jù àbòsí lẹ wá ń ṣe o bí tí ò bá yé yín ẹ bá tiẹ̀ ti gbé Lizzy sílẹ̀ ọ̀rọ̀ Lizzy àti Iyabo kò fìbì kankan kàn yín ọ̀rọ̀ Mohbad tẹ́ ń ṣe tẹ́ ẹ̀ yanjú ẹ̀ tí ò yanjú sí anywhere ọ̀rọ̀ yẹn ló yẹ kẹ́ kọ́kọ́ wá ọ̀rọ̀ Mohbad tẹ́ ń ṣe tí ò yanjú síbì kankan ọ̀rọ̀ yẹn ló yẹ kẹ́ kọ́kọ́ wá jáde ẹ jẹ́ a máa gbọ́. I know many of you don't like Lizzy. Àǹtí Bukky I know many of you don't like Lizzy. Ṣé wọ́n tẹ̀ hello mommy Kafayat Oje Shola welcome ma. Ẹ má bínú in case tí ojú mi bá fo comment yín àwọn wèrè tó máa ń rúwà ẹ̀ wọ́n tún ti rúwà mi ò mọ̀ bí tí YouTube gbé wa lọ so tí bá ń rí màá máa reply in case tí bá rí ẹ má fi ṣèbínú ẹ rí i pé wọ́n pọ̀ níbi ibi iná ganu sí wọn ò gbọ́ nǹkan táwọn sọ̀rọ̀ ibi iná ganu sí. So Àǹtí Bukky jèsè nǹkan tẹ́ ẹ sọ la máa fi dá yín lẹ́jọ́ ẹ jẹ́ hangi fóònù ìṣá. I know many of you don't like Lizzy. Allah. Is that even an expression or what is that? You know most of us don't like Lizzy. So why are you writing what you are writing? You say you know most of us don't like Lizzy. And yet, Lizzy ṣe most of us ò like Lizzy. I know many of you don't like Lizzy. Ọ̀rọ̀ yẹn lọ fà ẹ ti contradict kò sí nǹkan tẹ̀lé kan sọ́ndà ẹ̀ mọ́ tó yẹ pé gbogbo ẹ ti pòfo ń sìn rẹ̀. Ọ̀rọ̀ yẹn lọ fà ó ti lọ fà. I know many of you don't like Lizzy. So what are you now trying to say? Ẹ mọ̀ pé I like Lizzy. A lè like èèyàn tó ń gbọ́mọ ṣépè. A lè like èèyàn tó fẹ́ pàyàlẹ̀ ìwọ ló gbọ́kàn ìwọ ló ní ìsinmi. A lè like èèyàn tó ń gbé gbogbo àwọn ọmọ ọlọ́mọ ṣépè tó ń gbé Priscilla ṣépè. Kí la fẹ́ like lára? Yes. That's why I know many of you. Ẹ̀yin go like Lizzy now. Hello, mommy. Yemisi. Good morning, ma. Bukky is full of jealousy. Ẹ má bínú mi lè ka Yorùbá mo ra skip ẹ kúrò. Iyabo Ojo, she's just an evil person. She leaves her own son problem. She's going after another person's issue. I swear. I know many of you don't like Auntie Bukky Lokole. I know many of you don't like Lizzy. Auntie Bukky, tell us why we don't like Lizzy. Ṣàkọ ọmọ adédé jíńjọ kan àdẹ̀ní like èèyàn ni ẹ ṣe bá Lizzy sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ó ní wọ́n sọ wọ́n sì pé ọ̀rọ̀ ogun ayé yín ogun tó ń jà yín lábẹ́ aṣọ ẹ fi ilẹ̀ ẹ ganu sọ̀rọ̀ Mohbad àtẹ̀sọ́ pé torí owó náà lẹ ṣe ganu sọ̀rọ̀ Mohbad ẹ ṣáàtì rówó òun sí báyìí ẹ rówó ẹ gba justice understandable bọ̀ ọ̀rọ̀ Fọlá àti Lizzy tó ń lọ yìí kí ló fi kàn yín Àǹtí Bukky ṣé Lizzy ń ṣe nǹkan tó dáa láàfin láìkì ẹni ẹ̀yin náà láìkì Lizzy náà ṣé ẹ ti gbé sáré lórí social media ni torí pé wọ́n attack any common enemy common factor ṣebí torí ẹ̀ náà lẹ ṣe ganu sọ̀rọ̀ Lizzy bíi pé láìkì ṣé láìkì Lizzy ni ẹ láìkì ẹ̀ náà you want to bring Iyabo down ẹ má bínú kí ni nǹkan sí mi lójú you want to bring Iyabo down àbí ṣebí that is why you like Lizzy torí pé ẹjọ́ ní common enemy ni kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ ṣé pirate to this time rí gbogbo ìgbà tó ń ṣépè fọmọ tẹ́ bá like Lizzy ẹ̀yin tẹ́ sọ pé you know people don't like Lizzy tẹ́yin bá like Lizzy ẹ ṣe máa share gbogbo ibi tó ti ń gbá àwọn ọmọ ṣépè ṣe máa share show ẹ̀ ni tẹ́ bá ti rí nǹkan tó post tó ti wà against Iyabo torí pé ẹ̀ ń bá Iyabo jà torí Wùmí ṣe that is the only time you share it ṣẹ́yìn gan like Lizzy ṣé fáwọn Lizzy nìyí ni ṣé ti support Lizzy rí ni the first time tẹ́ máa ràn kọ́ lọ́wọ́ Lizzy ẹ̀yin lẹ́ tí wá sọ fún wa pé excuse me tẹ́ wá sọ fún wa pé ká má ràn kọ́ lọ́wọ́ Lizzy o wípé Lizzy bó ṣe wà yẹn o fake ló ń tà ṣẹ́yìn gan fún ara yín ṣe like Lizzy ṣẹ́yìn fún ara yín ṣe like Lizzy àmọ́ pé Lizzy ń ta fake ẹ̀yin lẹ sọ fún wa lẹ́nìí pé Lizzy ń ta fake níjọ́ yẹn up to today báyìí a lè gbàgbé orúkọ fake tó fi ń ta pé Lizzy pé gbogbo nǹkan tó ń wúrà AliExpress ló ti ń rà ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ dènìdènì ṣẹ́yìn gan like Lizzy ọ̀rọ̀ tẹ́ ẹ sọ from the beginning I know many of you don't like Lizzy aṣọ́kọ́kọ́ bá yín analyse ẹ pé gbogbo wa ní kí including yourself Àǹtí Bukky including yourself
including uncompleted olórí gan kò like Lizzy ṣe gbogbo atrocity sí uncompleted olórí tó sọ nípa Lizzy ṣe bóun náà ṣẹ̀ bá ń gbé jáde nípele ìpele àṣẹ òun àti Lizzy ti tó ọkọ̀ kan náà rí ìyẹn Muniru àǹtí mi gan ẹni sùúrù ká tó continue bọ̀ àǹtí mi tá bá máa kà á lé nílé jì ẹ ti dóko fàáfàá o à ń tóra ẹni ṣe kíní kankan má tóra ẹni bá sọ̀rọ̀ àǹtí mi ẹ̀yin ló rí inú palace ẹ̀yin ló tún gbé story yín wá èmi ò tiẹ̀ mọ̀ tí Muniru mo tiẹ̀ máa ń gbọ́ èmi ò fẹ́ bílíìfù tẹ́lẹ̀ ni àṣẹ ẹ̀hún tìgbà tí mo gbọ́ tí sọ pé oko pa yín pọ̀ how many oko gan lẹ fẹ́ dó in your lifetime body count na water o àǹtí mi ẹ máa bára yín sọ̀rọ̀ oko yìí ti pọ̀ jù kán tó sọ̀rọ̀ yín wọ́n á ti mú oko kan tá àti ẹ̀ mọ̀ wọ́n á tún ti attach ẹ̀ mọ̀ díẹ̀ lobìnrin dóko mélòó lára yín ẹ ṣẹ̀ pé 50 ni ẹ wo adúrú oko tó ti kà lé yín lórí kí ló dé ní palace gan tẹ́ ẹ lọ́gán ọba méjì gan náà sọ pé ó tún do yín bẹ́ẹ̀ oyè tẹ́ ẹ jẹ́ gan àwọn ṣìfù àǹtí mi ẹ rọra máa dóko oko máa ń gbóyàn ni oko máa ń yẹ kéèyàn hèjì pàápàá ní oko ò dáa náà lọ títí gba oko sára kì í ṣe pé gbogbo oko tó bá rí gbogbo ejò jíjẹ ni uncompleted olórí mò ń bá sọ̀rọ̀ uncompleted olórí ni mò ń bá sọ̀rọ̀ gbogbo ejò jíjẹ ni kí ló dé tó jẹ́ pé 247 wọn ò lè sọ̀rọ̀ yín láì sọ pé oko báyìí o odò oko báyìí o odò oko báyìí o ẹ máa bára yín sọ̀rọ̀ nínú tíìmù yín yẹn wọ́n ní ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ olúwa dúró let Lizzy and Ààrẹ group continue to curse Iyabo and her children that's why they are getting more endorsements every day their cause are turning into blessing I swear àǹtí mi ẹ jẹ́ abára wa sọ̀rọ̀ níbi tó dé yìí any small thing gan wọ́n ní ẹ̀yin gan lẹ́ ń gbé gbogbo information fún Dorcas nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ Lizzy àṣírí yín gan tún wá tú ẹ̀yin dẹ̀rẹ̀ ẹ̀yin ló ń pakuru mọ́ Lizzy bíi pé in fact gan everybody tó wà lára Lizzy tó ń ṣe pẹpẹ furu òṣì káàkiri gbogbo wọn ló ti fẹ́ ẹ̀kan kì í tẹ̀ ń ṣe ẹ̀kan gbogbo wọn gan ló ti jẹ́ kòkòrò tó bá yé Lizzy jẹ́dé ni. ẹ wo ìgbà tí mọ̀mọ́ Esabod tó ń support Lizzy ẹ̀yin ilẹ̀ ń fún àwọn èèyàn ní information láyé ọjọ́ láti máa drag Lizzy àṣírí àǹtí mi ṣẹ̀tù ni o ìyẹn uncompleted olórí wọ́n ní ẹ̀yin ilẹ̀ wà ń díẹ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ tẹ́ ń fún Dorcas ní information tó máa lò against Lizzy ẹ̀yin ìdẹ́rẹ̀ ẹ̀ ń pakuru mọ́ Lizzy lẹ́nìí ni ẹ kúkú mọ Lizzy ó ti sọ fún yín pé forgiveness is a sin o ó ti sọ fún yín pé forgiveness is a sin kẹ́ ẹ pakuru mọ́ ju bẹ́ẹ̀ yẹn lọ ó mọ gbogbo yín ó ti rí kóòdù yín ó ti rí kóòdù yín kí ló dé any small thing wọn ò lè sọ̀rọ̀ yín láì má sọ̀rọ̀ oko ṣó fi ṣe yín ni wọn ò lè play voice èèyàn kan láì má sọ pé ti gbá oko olóko mú any small thing oko ni kí ló dé àǹtí mi ẹ rọra o kí ẹ má lọ kú dànù pẹ̀lú oko burúkú tẹ́ ń dó kiri kí ẹ má lọ kú dànù ẹ lọ parí ìjà ẹ ti mú oko ẹ ti ha sẹ́nu domi ilẹ̀ ẹlẹ́ má domi lórí bẹ́ẹ̀dì shame on you ẹ má bínú shame on you I pour you spit for face ẹ jẹ́ a máa sọ lọ àti Bukky said I know many of you don't like Lizzy mo ti analyse yẹn including yourself ẹ̀yin gan fara yín go like Lizzy torí kọ́mọ ni ẹ fẹ́ fi Lizzy jàjà Iyabo ni that is the only reason you like Lizzy ọlọ́run dẹ̀ ní fún yín ṣe torí pé ẹ̀rọ pé Lizzy àwọn èèyàn ń gbọ́ nǹkan tó ń sọ about Iyabo ẹ̀yin dẹ̀ rí ẹ ti hate Iyabo torí ọ̀rọ̀ Mohbad that is the only thing kì í ṣe pé tí ọ̀rọ̀ Iyabo bá kúrò lẹ́lẹ́ ni tó bá ok ẹni tún àti Bukky mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín tí wọ́n bá parí mo mọ̀ pé kó lè parí o mo kàn fẹ́ fi ṣe kíní ni o mo fẹ́ fi ṣe example tó bá parí ìjà Lizzy àti Iyabo lẹ́ni ká tiẹ̀ gbà pé wọ́n parí ẹ jọ kí lẹ máa sọ ṣé ẹ máa lọ hang sọ́dọ̀ Lizzy ni ẹ̀yin go wà stable wọ́n wá pé ọkàn Mayweather Bukky ò wà stable kò yí ẹ gan
You say most of us don't like Lizzy. Understandable. Kilo shekato. There will be, for every action, there is a reaction. Kini Lizzy sheka when you're to dislike. She tell her, she anybody really Lizzy. She anybody more got on Jenny. Ashamo pe Lizzy, o man tasho, o man tabata. But to that is shori ibu lori social media. Kilo sheka when you're to dislike. Don't just say that you know many of you people don't like Lizzy just because you are supporting your evil favorites. Let me tell you one thing. I don't like Iyabo. That is it. Money. So many times. I don't like Iyabo. Doesn't mean I hate her. But me, you can like her. Kì mo hate her. Because you are painting it as if everybody that talks about Iyabo is because they are supporting their favorite. Emi ò like Iyabo, mo de sọ̀rọ̀ Iyabo. Based on nǹkan tí Lizzy ń ṣe lórí social media yìí, we are just kì í ṣe pé wọ́n support anybody o. We are just tackling Lizzy. Everything, any show I do here is to tackle Lizzy. Tó ń gbé Priscilla ṣépè àbí gbogbo ọmọ tó ti gbé ṣépè. You said people are evil. You are supporting your evil favorite. Excuse me. Kí ló kọ́ sí mi lọ́pẹ́? You said because you are supporting your evil favorite. Who like Iyabo per se? We just know that she's a Nollywood celebrity. Cause anybody náà tó fi taratara náà. In fact, ọ̀rọ̀ Iyabo àti Lizzy gan ló bẹ̀rẹ̀. Was Iyabo ever included in anything? No. We didn't know her to be a only most of people are Nollywood, the woman will show. They don't comment, they don't do anything, they just watch and they go. But you're not about more that no man comment to say. But here you guys are painting it. Every manipulation, as a manipulation. It will manipulation at Bukky. From the first word, sentence, there call. I know many of you don't like Lizzy just because you are supporting your evil favorite. How is Iyabo evil? Auntie Bukky, the reason why you hate Iyabo is because Wunmi is with Iyabo. If Wunmi was not with Iyabo, would you have a problem with Iyabo today? No. When was up that time buy Iyabo that common enemy now? Abosini. Iyabo is not Wunmi that you want to get. Iyabo is not Fola that you want to get. Ẹ̀yin méjèèjì, both Auntie Bukky àti Lizzozo, you are fighting the wrong person just because you want to get somebody else. You are fighting the wrong person. Ṣe kọjú sí Wunmi tẹ́ fẹ́ get. Lizzy ò ṣe kọjú sí Fola tó fẹ́ get. Why are you involving Iyabo? Òun kọ́ lẹ́ ń bájà o, òun kọ́ lọ lọ́rọ̀ yín o. Just because the people you want to get around Iyabo ló wà. So you automatically thought that Iyabo ló ń shield gbogbo wọn. Èèyàn mélòó? Ṣé Iyabo tẹ̀ ti shield àwọn ọmọ ẹ̀tàn ni táwa sọ pé gbogbo èèyàn ló fẹ́ shield? Tẹ́ bá wò dáadáa ẹ máa rí pé ẹ̀yin go fún ara yín gan ọpọlọ tẹ́ ẹ ní bíi ti áyán ni kò tó nǹkan kan. Hello, mommy, Kemi, Salami. Good morning, ma. Ẹ káàárọ̀ ma. Ká má gbàgbé. Tẹ́ bá mọ̀ pé fẹ́ support wa. Ẹ jọ̀ọ́ bá wa click the thanks button or that dollar button on your screen. If you want to give us star, click the thanks button on your screen or the dollar button on your screen. Then you can give us star there. Thank you. God bless you. Only because we are supporting her. Iyabo is not my favorite Nollywood. Kò tiẹ̀ súnmọ́ 1 to 10 in me gan. 1 to 20 gone kò sí ńbẹ̀. She has never even been my favorite Nollywood. You said just because people want to support their evil favorite. No! She has never been my favorite. Ṣé Iyabo náà pé tí Tóyìn Ayọ̀mákù wà ńbẹ̀ tí kìíní hello mommy Ṣọ́bọ̀wálé welcome ma ẹ káàárọ̀ ma. Tí Tóyìn Ayọ̀mákù Ọ̀túnládé gbogbo àwọn yẹn Iyabo bá wò. She's not even my favorite when it comes to àwọn tó ń ṣe fíìmù tí mò ń wò dáadáa. Sanyẹ̀rì gbogbo wọn ló kún bẹ́ẹ̀. Ìjẹ̀bú wà ńbẹ̀. Monsuru àti Àfà. Ṣé ọlọ́ I swear.
So why will you say Iyabo is our favorite? Shey gone. When I hate that Bukky with passion. I swear, Auntie Bukky, you come manipulating. From the first word she said, I know many of you don't like Lizzy just because you want to support your evil favorite. Iyabo is not my favorite Nollywood actress. Never. Kò tiẹ̀ sí ńbẹ̀. Mi ò tiẹ̀ rò pé mo ti fi ṣe favorite rí. But ẹ̀yin náà, ṣé nǹkan tí Lizzy ń ṣe ṣó dáa? Ẹ ṣe jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn. Nobody is supporting Iyabo, but people, you don't get it. People are tackling Lizzy. Nǹkan tí Lizzy ń ṣe sí Iyabo kò dáa. You think that people are supporting Iyabo. There's a difference there. Ìyàtọ̀ wà ńbẹ̀ dáadáa. The difference is clear. Why do we want to support Iyabo for what? Ṣó gbówó for anybody? She be actress ni. Àwa gan la tún ra film tá tún fi support wọn. Àwa gan la fún wọn lówó gan. Okay, ma, no problem, ma. No problem, ma. Àwa gan la ń fáwọn èèyàn, la ń fáwọn Nollywood lówó gan. Ṣé báwa la ń wo fíìmù tá ń stream fíìmù. Ṣáwọn gan lówó ni. Ẹ dẹ̀ ń parọ́. Ẹ dẹ̀ manipulate. Nínú nǹkan tẹ́ kọ báyìí, mo ti rí manipulation bẹ́ẹ̀. Because you want people to believe that àwọn èèyàn wọn kàn like Lizzy ni. Kí ni Lizzy ṣe káwọn èèyàn tó máa like ẹ? Question yẹn nìyẹn. Tábà sọ pé ẹ jẹ́ agbé méjèèjì sílẹ̀. Kí ni Iyabo ṣe táwọn èèyàn ò fi like ẹ? Kí ni Lizzy ṣe táwọn èèyàn ò fi like ẹ? Ẹ jẹ́ àwo ti Iyabo. Ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Ẹ jọ ṣe nǹkan burúkú ni. Èèyàn ń bọ́ ọmọ kékeré sùn. Ẹni ẹ̀dẹ̀ jáde pé ẹ má release ẹ because wọ́n ti fẹ́ sweep ẹ under the rug. Wọ́n sọ pé Ìjẹ̀ṣà jalè ò tí Iyabo jáde síta. Èèyàn bọ́ ọmọ kékeré sùn. Ẹ imagine pé ọmọ kékeré yẹn ọmọ yín ni. Èèyàn bá yà sùn, ó ń bọ́ ọmọ sùn ní under òrùlé kan. Ṣó fẹ́ bá yà wọn méjèèjì jẹ ni. Òun dẹ̀ kọ́ ni George o. Tẹ́ bá mọ̀ pé Ìjẹ̀ṣà is innocent ẹ̀ dẹ̀ ní evidence tí Brayomi ń pariwo káàkiri. Kí ló dé tí Ìjẹ̀ṣà fi lọ sẹ́wọ̀n? Ṣé connection of rán yàn lọ sẹ́wọ̀n ni? Àbí fact àti evidence? Wọ́n ní she hates Iyabo because her boyfriend left her for you. Mommy Kemi, ibo lẹ tún gbé wáyà sí. Hello, Mommy Aduni, welcome, ma. Why don't people advise Iyabo to ignore Lizzy? When she round and no response, she will get tired. Now we then go call last. Mommy Aduni, she has been ignoring for the past how many years now? 5 years or 4 years ago. She did not reply Lizzy. And this doesn't stop. Iyabo did not reply Lizzy. Except if Ele don't reply Lizzy was lying on her. She to understand is it? That's why she replied. Until Lizzy started lying on Iyabo. And she came out to clear her name. Every day Lizzy ṣe show. Ó máa jí lóru, ó máa ṣe show. Ó máa pè Iyabo ní kíní. Ó try láti rope Iyabo in front of the masses. Kì í ṣe pé wọ́n jà o, kó máa try láti parọ́ mọ́yàn. Káwọn èèyàn wá rí ẹbí pé kíní kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan burúkú máa ṣe nìyẹn. Nǹkan tí Lizzy ń ṣe ni ìkà ló fẹ́ ṣe. Ìkà ló fẹ́ ṣe. Ìkà ni Lizzy fẹ́ ṣe fún Iyabo. Ọmọ yẹn dẹ̀ jáde ó dẹ̀ clear orúkọ ẹ̀ pé òun ò ṣe eléyìí o, òun kọ́ ni èèyàn tó parọ́ pé Iyabo ni gist lover. Ẹni ẹ fún wa ní proof lẹ́nìí pé Iyabo ni gist lover. Kò sẹ́nibody tó ní proof yẹn. Ẹ fún wa ní proof lẹ́nìí. Proof la need. Wípé Iyabo ni gist lover. Lizzy ló kọ́kọ́ bẹ̀rẹ̀, Lizzy àti VDM ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nonsense yìí o. And Eguna, that scene, that song, Mimo with Crumb's will. Iyabo ò dá lóhùn. Ẹ jọ̀ọ́, where did Iyabo lọ ṣe? Báwo ló ṣe kan Lizzy? Kò sí bí pé Lizzy Iyabo live rent free nínú orí Lizzy. Ṣé ló dá ẹ jẹ́ n sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀. Nígbà tí Lizzy lọ nu Nollywood tó fẹ́ lọ ṣe fíìmù láyé ọjọ́ yìí, ó lówó gan. Ìgbà tó débẹ̀ ó rí pé àwọn pípọ̀ ẹ̀yìn ò lówó.
torí àwọn producer ló ń jẹ owó Nollywood ńgbà yẹn kì í ṣe àwọn actors and actresses. Ìgbà tó rí pé kò sówó kúrò ńbẹ̀ ó ti rí pé wọ́n rún pa ni. But within that space wọ́n do ẹ̀ again tó yẹ pé gbogbo wọn ti ń produce the film fúnra wọn sí wọ́n influence owó yẹn tó wá ya bùnrà sí wọn lọ́wọ́. Do you know the net worth of Tóyìn Ayọ̀mákù lásán? Mi ò sọ pé Fúnkẹ́ Akíndélé o, Tóyìn Ayọ̀mákù ṣe mọ net worth ẹ̀ lásán. Lizzy cannot now believe pé nǹkan ti ń lọlẹ̀ fún àwọn tó kù ti ń rise. Nǹkan tó fàjà nìyẹn. He thought that ibi tó ń fi wọ́n sílẹ̀ sí ibẹ̀ ló yẹ kó ṣì wà. Kò mọ̀ pé people upgrade every time. Nǹkan tó ń fàjà láàrin àǹtí mi uncompleted olórí àti Dorcas dèní nìyẹn. Ìgbà tí Dorcas máa dórí Facebook abẹ́ uncompleted olórí ló wà bíi pé ọmọ tó lọ kọ́ṣẹ́ London èèyàn. Ìgbà tọ́mọ yẹn dẹ̀ ṣe tán ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tiẹ̀ ó wá ní ògo ju uncompleted olórí lọ. Torí ẹ̀ Dorcas live rent free inside Abike's head up to today. Dorcas lóyún ó jàjàjà ó fẹ́ jákù síbẹ̀. Dorcas lọ joyè ó jàjàjà ó pe gbogbo àwọn tó wà lóyè yẹn ó tún drag olórí oyè yẹn. These are these people. They don't have a life. Ó ti tán fún Lizzy. Ṣé ti understand Lizzy? Aṣọ kò sẹ́nibody tó ra aṣọ mọ́. Ilẹ̀ kò sẹ́yìn ọ̀ṣọ́ tẹ̀ nílẹ̀ tó ń tà ní. Tó bó ní tó bá ti wò ó pé tó o bá ti fìjà fọlọ́run jà gbogbo nǹkan tó ń accuse Iyabo fún lé ní fún wa ní ẹ̀rí ẹyọ kan pé Iyabo ṣe nǹkan báyìí. Torí àǹtí Bukky kọ write up kò tún fọpọ lọ sí write up yẹn. Only I know many of you don't like Lizzy just because you are supporting. I am not. Iyabo is never my favorite. And I'm not supporting Iyabo. I'm tackling Lizzy. For everything Lizzy said or accused Iyabo of, let her bring one evidence. She's just over. Bring one evidence. Iyabo never interfered on this social media. How does it start? Iyabo went to Canada. Ó dẹ̀ polówó bra. Ó ní heartbeat bra. Lizzy sọ pé òun number wí. Olórúkọ ní heartbeat. Just imagine how daft up to today. Imagine year tó ti lọ sí Canada. These are years and years and years. You can't wish people to remain stagnant. Exactly. Up to today, rí pé máa ń sọ kíní yẹn ọ̀rọ̀ ni. Ta ni Iyabo Ojo? She's a nobody. Because you are a nobody. You feel like ìwọ ló ti ga. Imagine you are bragging about yet ọmọ mi lọ́wọ́ kọ́ lọ sí America. Just imagine. Imagine kí máa sọ pé ọmọ mi lọ́wọ́ ṣé wọ́n tilẹ̀kùn America ni. Ìwọ ló lè wọ́n ní ẹṣin tó bá kọ́kọ́ sáré ìran ló máa wò last àbí báwo ni egun tó bá kọ́kọ́ jó ìran ló máa wò last now. Egun tó bá kọ́kọ́ jó ìran ló máa wò last. O máa drag ó ní ọmọ ẹ̀ ló kọ́kọ́ lọ sí America ọmọ ẹ̀ ló kọ́kọ́ wọ first class lẹ́yìn ìgbà yẹn àìmọye ọmọ tó máa ti lọ sí America ní Hollywood ṣé ìyẹn náà fẹ́ sọ. Just imagine. Ó ní ojú ọ̀run tó ẹyẹ fò láì farakanra ò torí Ọlọ́run. Make Lizzy go back to her Nollywood and make films if her colleagues will support her. Níbo ta ló fẹ́ support wèrè? Lizzy tó jẹ́ pé àwọn tó ti jọ ṣe film years ago be over 10 years ago she's still dragging them. Èèyàn tó bá ṣe makeup 10 years ago Lizzy is still dragging them. Ó lóun ló gbà bọ̀dẹ̀ fún un. Just imagine. Èèyàn tó wò rí for over 10 years. That woman, she has lost her way. Mommy Shobowale said, no longer be stood to Iyabo on her wedding day. On her wedding anniversary, she's on Instagram. Iyabo live rent-free inside Lizzozo said. Rent-free in her head. Won't she wedding anniversary 5 years of, is that a wedding? Or that is a sorrow? Ọjọ́ ẹkún fún Lizzy. Because how can you say you are married? Ìwọ ló lọ gbọ́kọ́ èèyàn. Ìwọ ló dẹ̀ tún ní ìsinmi. How
can you say you are married? No, then she 5 years wedding anniversary. Imagine. You have to rojo. There's no stop. Because it's okay, after 5 years, I'm going to stop. Only monetization, do she drag Iyabo. Oja will pay more. I am a business tycoon. I have over 20 businesses. Tell her to Oja will let you talk below anything. I bet I know to be low a quick long time, man. Not because they are supporting Iyabo, but because people just hate somebody that will come outside. Iruja won mo mama bayinja ti mama shepe for money. Iruja buruku woni. Iruja wo mo mama beja ti mama shepe for money. Ọmọ tó tún ṣe wedding, ó dẹ̀ ń ṣépè pé ọ̀tá ọmọ yẹn máa kú torí kíni. Èèyàn tó bá yálé ẹ̀dà tó gbé birth certificate ìyálé àwọn ọmọ tí yálé bí ọmọ 4. Ó dẹ̀ gbé gbogbo birth certificate wọn. Ó dẹ̀ ń pe orúkọ àbísọ wọn. Ó dẹ̀ ń pe ọjọ́ tó bí wọn sáyé àti time tó bí wọn sáyé. Ó dẹ̀ ń wọn èpè fún wọn. Ẹjọ́ irú kí là ń bára wa jà tó. Ìwọ ló dẹ̀ lọ gbọ́kọ ìyálé yẹn o. Only they subjected you to bully. Ìwọ ò subject àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣépè fún sí bully ni. Ẹ wá sọ pé Lizzy ò ní dẹjọ́ arílẹ̀. Bó o ṣe fẹsẹ̀ rìn wọ Nàìjíríà náà ló ṣe máa fẹsẹ̀ rìn jáde ò ní mú nǹkan kan kúrò. Ṣé o mọ̀ pé omi ti gbẹ lẹ́yìn ẹja ẹ̀? Wàá wá sílẹ̀ Yorùbá, ìwọ gangan ni manipulator. Wàá máa sọ fún ọmọ Yorùbá ló burú jù. Yorùbás are not good. The Igbos are doing well. Kí ló kọ́ ẹ? Yorùbás are not good. How are Yorùbás not good? Just because you have an issue with one person, they accuse all Yorùbás are not good. Ugbe ṣe bí Igbo ṣe ń dominate, ó dẹ̀ máa lọ sílẹ̀ Igbo. Ìwọ ọmọ Ègùn ni ẹ ò kì í ṣara wa in the first place. Ọmọ àtọ̀hún rí ìwà tó wá sórí ire ńlẹ̀ Yorùbá tó tún ṣépè fáwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. Ẹ wá sọ pé kí lẹ́yìn má gbàbọ̀dé fún. Mo ní bó o ṣe wá. Ṣé o mọ̀ pé nǹkan tí mo sọ? Kò ń ṣe ọmọ kékeré nìkan ló ń ṣépè fún. Tó bá ń bá yín dàbẹ̀ ṣe ń dá ẹ̀sìn báyìí, ó máa gbé fọ́tò ìyá yín jáde. Ó máa sọ pé ìyá yín ò ní life. Just imagine. Irú nonsense wo nìyẹn? Èèyàn tá àti Bukky jẹsẹ̀ ń defend ni. Ó máa gbé ìyá tó bí yín wá. Ẹjọ́ irú nonsense wo nìyẹn? Ó máa ṣépè fún ìyá yín. Ṣé ìyá yín ló ń bá jà lórí Facebook ni? Ìyá tiẹ̀ wọ́n ní ṣẹ́mo di Jericho ògiri àlàpà ló wó pa ìyá Lizzy mọ́lẹ̀. Ikú gbígbóná ní ìyá ẹ̀ kú. Wọ́n ní in fact òkú ẹ̀gbọ́n ti ń rún after 3 days. Eku ti jẹ ọwọ́ ìyá ẹ̀ torí ìyá ẹ̀ ń jẹ gbogbo ẹja lọ́wọ́ ni. Eku ti jẹ ọwọ́ ìyá ẹ̀ kan torí òkú yẹ. Wọ́n náà lọ jòkó ẹ̀ sínú igbó ni. Tó bá yẹ pé ègún gbé ẹ̀ ni ó ṣe dúró síbẹ̀. Ọmọ tí ò níran. Ó délẹ̀ Yorùbá tán. Yorùbá ò dáa. Ilẹ̀ Yorùbá ló ti ṣoríire o. Ó gbọ́ Yorùbá ó ṣe Nollywood nínú Yorùbá o. Ọkọ Yorùbá ọmọ Ìbàdàn ló tún fẹ́ o. Yorùbá ò dẹ̀ dá kò dẹ̀ gbé ẹ́. Ó dẹ̀ ṣoríire. Ó dẹ̀ máa lọ sílẹ̀ Igbo. Ṣé báwọn ọmọ Igbo ló sọ pé Igbos are your customer. We will not buy from you. O lè máa ṣépè fọmọ kó expect pé ká ra nǹkan kan lọ́wọ́ ẹ̀. Èèyàn tó bá ra nǹkan lọ́wọ́ ẹ̀ gbogbo èpè tó ti ṣẹ́ fáwọn ọmọ ọlọ́mọ yẹn orí ẹni yẹn ló máa wà. Imagine kí máa báyàn kọjà kì í ṣe pé ẹ máa bá jà o. Ẹ lè advice Lizzy yìí kan tó burú sí ni ẹ̀ka sọ pé Lizzy gbogbo nǹkan tó ń ṣe yìí ò dá. The next thing ó máa kó gbogbo fọ́tò ọmọ yín wá ni ó máa ṣépè fáwọn ọmọ yín. Ọmọ tó tún ní Down syndrome Lizzy tún gbé jáde ó tún ṣépè fún lórí social media yìí. Àǹtí Bukky wá ń kọ ọ̀rọ̀. Àǹtí Bukky ò tiẹ̀ lọ́pọlọ ná. Ẹ wo nǹkan tí Àǹtí Bukky kọ. Just because we are supporting Iyabo. How can you say you want to support Lizzy with these evil things that she... Ọmọ tó ní Down syndrome. Lizzy dẹ̀ tún gbé jáde ó tún mọ̀ kí ọmọ yẹn. Ibẹ̀ yẹn lẹ̀rù Ọlọ́run ti gbà mí torí Ọlọ́run. Ṣé o lè ṣe yẹn ní bí báyìí ni? Can you do that here? Ó tún ṣépè fún ọmọ tó ní Down syndrome. Abájọ tọ́mọ tiẹ̀ tó fi akúwárápá lọ́mọ tiẹ̀ náà. Tó fi ya dìdìrín mọ́ lọ́wọ́. Ó lè máa ṣe bí tó yẹn. Kó sọ pé ó máa lálàáfíà ọmọ ẹ̀ àníbo. Yeah, I can comment. It's 5 years of a problem. Can't you see she was just drying with all the soft shout? I'm saying gbogbo nǹkan ló ń parẹ́ mọ́ lọ́wọ́. Nǹkan tó ń bínú nìyẹn. The only reason tí Lizzy fi wà lórí social media lẹ́nìí ni pé orúkọ Iyabo ló ń jáwó lọ́wọ́lọ́wọ́ fún. Orúkọ Iyabo tí ò bá ń ṣe orúkọ Iyabo kò ní oúnjẹ jẹ. Ẹ sọ pé kó stop láti máa sọ orúkọ Iyabo. Wọn ò rajà lọ́wọ́ ẹ̀, wọn ò ralẹ̀ lọ́wọ́ ẹ̀. Báwo ló ṣe máa ṣépè tó yàn fún different people?
tọmọtọmọ wàá sọ pé ibẹ̀ ló fẹ́ lọ tẹ́lí sí tó ti fẹ́ lọ raṣọ èèyàn tó jókòó báyìí tó ń lu ṣẹ́rẹ́ tó ń gbé bàbá lábúlé wá sórí Facebook tó ń lu ṣẹ́rẹ́ tó ń gbé bàbá lábúlé wá sórí Facebook ó wá sọ pé ibẹ̀ ló ti fẹ́ lọ ralẹ̀ o mọ̀ pé èpè ti jà ẹ́ tọmọtọmọ tó bá lọ ralẹ̀ ń bẹ̀. You don't need to support Iyabo to see the evil Lizzy is doing. Evil ẹ̀ ti pọ̀ jù. Money Monks ẹ̀jẹ̀ tó aṣọ ilé tó tún wá fọ́ ní ìsìwà. Money Monks lo sound ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ báyìí kì í sọ pé òun dẹ̀rẹ̀ ó máa ń jábọ̀ gan ìyẹn Lizzy. Nǹkan tí ò tó ṣe rí ẹ̀jẹ̀ ń gbélé ẹ̀jẹ̀ ń fún yín lẹ́sàmpù bó ti wèrè Lizzy ṣe máa ṣe lélẹ́yìí o. Kàn lè play show ẹ̀ ní tó ní wọ́n máa flag wa. Lizzy máa sọ pé ṣe rí ìlẹ̀kẹ̀ tó wà lọ́rùn mi ọrùn mi ní China ti kọ́kọ́ copy ẹ̀ èmi mo kọ́kọ́ wọ̀ ní gbogbo Nàìjíríà ẹ̀yin gbọ́ ẹ̀ máa wò pé irú irọ́ wo leléyìí ọrùn mi ní China ti copy ẹ̀ ẹ lè ríru eléyìí mọ́ tẹ́ bá wò dáadáa ẹ rí pé kíní round ẹ̀ yẹn ẹ rí pé wà symmetrical eléyìí tó ń ṣe ń sìn wọ́n á join méjèèjì together ni ẹ lè ríru ẹ̀ ọrùn mi ní China ti copy ẹ̀ kó tó lọ máa ṣe tẹ́ bá dẹ̀ máa rí fake gan ló wà ń ta ẹ bèèrè lọ́wọ́ wèrè pé ṣé ó ní factory sẹ́yìn kùlé ẹ̀ ni. ṣe rí àbáyà tí mo wọ̀ ẹ́ ọrùn mi èmi mo kọ́kọ́ wọ àbáyà káwọn Arab kan tó wá copy ẹ̀ just imagine kéèyàn máa parú irọ́ bẹ́yẹn irú sound tó lò ọ̀rọ̀ ẹ ni Money Monks mú tó fi tajú ẹ̀rí o ìwọ ló jábọ̀ o ó gbéyà torí pé Money Monks ò tí ì bímọ ó gbéyà Money Monks wà tó bá rí bó ṣe ń ṣépè bó ṣe ń sọ ó máa tí Lizzy bá ń sọ tí ó máa gbé fọ́tò ìyá yín báyìí ó máa show ẹ̀ báyìí ó máa zoom ẹ̀ ní ẹ wo ọwọ́ ìyá yìí ẹ wo ọwọ́ ìyá yìí ìyá yìí ti ẹ rí tí ìyá yìí bá ṣiṣẹ́ lọ́jọ́ àárọ̀ ẹ̀ ṣé ó yẹ kó rí bí eléyìí tí ìyá yìí bá ṣe kinní kan lọ́jọ́ àárọ̀ ẹ̀ bó ṣe máa zoom ẹ̀ bó ṣe máa sọ nìyẹn ṣé ó yẹ kó rí bí eléyìí tí ìyá yìí bá ṣe kinní láàárọ̀ ẹ̀ ṣé ó yẹ kó rí bí eléyìí bó ṣe máa sọ nìyẹn èèyàn yẹn ni àti Bukky in support ẹjọ́ Bukky gan fún ara ẹ̀ gan who is she? Who is Bukky herself? Bukky jẹ́sẹ̀ fún ara ẹ̀ who is she? Èèyàn tó jẹ́ pé ọmọ ẹ̀ 19 years old ló ti ṣẹ̀wọ̀n mọ́ lọ́wọ́ mi ò rárá bú fún ọmọ ẹ lọ yọ̀bẹ síyàn kí ọmọ 19 tí ò tí bẹ̀rẹ̀ life kó mú ọ̀bẹ ẹnu ilé kó lọ fi obtain ọmọ yẹn ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ as we speak bí ó dẹ̀ ti ṣe tán náà ló mọ̀ èèyàn tó sọ pé I know you don't like Lizzy just because you are supporting your evil favourite. Ẹ sọ pé báwo ni life ẹ ṣe rí ní orí Facebook yẹn àǹtí Bukky ló jẹ́ ká mọ̀ pé fake ni gbogbo nǹkan tí Lizzy ń ta pé AliExpress ló ti ń rà. Ó ní glasses ọwọ́ Lizzy mo ti rẹ̀ gbà yẹn ló ń jà ó ní fake ní gbogbo nǹkan mi ò tẹ̀ wọ́ glasses ń rí ojú wa báyìí ló ṣe kan ó lóun ò tẹ̀ lè fún yàn gan ó nítorí ṣé Versace ló ń fẹ́ rà ẹ wo nǹkan tó sẹ́ǹdì sóhun owó àǹtí Bukky láti àǹtí Bukky ló ń support Lizzy lẹ́nu àǹtí Bukky ẹ̀ ṣe gbé mi lékè sílẹ̀ kẹ́ jẹ́ kí Lizzy kó wọ́n lé pè mọ́tara ẹ̀ yẹn ṣojú yín máa gbà ṣèbẹ́yìn kan ṣe pé fún Liam ọmọ Wùmí just because you don't get what you want àǹtí Bukky you are too evil èèyàn mélòó lẹ ti rí lórí social media tó gbé mi lékè wọn ò ṣe pé fún gan èpè tí ń jẹ ọmọ yẹn náà ọmọ tó ti lè yọ ọbẹ at 19 years old nílùú òyìnbó ọmọ tó yẹ pé citizen ni ó ní pálí ó ní lọ school gidi ó ní iPhone 16 Pro Max ó ní laptop ó ní everything ìyá ẹ̀ ti ní lé sí UK ọmọ yẹn bó ṣe wà yẹn ó dẹ̀ yọ ọbẹ ó fi lọ́wọ́ obtain ó lọ́wọ́ obtain torí iye lónìí ṣé 30 pounds ọmọ onílé ọlọ́nà ṣé wọ́n ṣépè fún yẹn gan képè tó máa jà mo ní nǹkan tó bá ṣe láyé yìí ló máa gbà ìgbà tẹ́ ẹ̀ ń wọn Liam lé pé ẹ̀yin lẹ́pa Elégùṣì ló ní Liam Elégùṣì ló bí Liam àti Bukky ẹ fún wa ní evidence náà Wùmí ló pa Liam Wùmí ti pín gbogbo transformer kiri òbó Wùmí gbogbo Èkó ló ti dó tán ẹ fún wa ní evidence ẹ gba owó lórí GoFundMe gbogbo wa la dáwó fún yín tẹsán pé fẹ́ fi ṣe second autopsy kò yọrí sí nǹkan kan àárín nǹkan kan náà ló tún sọ we no see anything government ṣe tiwọn wọn ò rí nǹkan kan àti Bukky gbowó lọ́wọ́ wa ó ṣe tiẹ̀ owó yẹn ó dùn mí gan
torí ẹ ti promise wa ẹ ti fọwọ́ lu àyà fún wa lórí social media pé ẹ má worry ìkọ́ báyìí náà máa ṣe òfò ọjọ́ kejì ọjà àti Bukky ló ń fowó wa ara lẹ̀ sí Nàìjíríà ni àti Bukky by the time I finish with you ẹ máa rí pé ẹ̀yin gan báyìí wọn ò ṣe show mọ́ I cannot be doing mobile show anymore every day because I have a life myself àti Bukky ẹ̀ ní life ẹ ti rí pé àwọn èèyàn ò dáwó mọ́ ni torí ẹ̀ lẹ́sẹ̀ tí wọ́n á manipulate pé ẹ lè máa ṣe mobile show anymore ẹ ti gba nǹkan tẹ́ fẹ́ gbà tán ẹ ti pín gbogbo owó GoFundMe láàrin ara yín ẹ wá sọ pé ẹ máa wá o ẹ máa padà wá kèbẹ́ ẹ sọ fún wa ọ̀tọ̀ lówó GoFundMe ọ̀tọ̀ lówó SAN tí gbogbo wa dá pé tá a bá gba SAN àwọn charge and bail lawyer ló wà mẹ́yẹn tá a bá gba SAN ẹsẹ̀kẹsẹ̀ la máa gba justice orí la rí àríru ẹ ti wá gba justice náà ẹ tún fẹ́ di ọ̀rọ̀ Mohbad ṣé Ìyábọ̀ wà nílé ńgbà tí Mohbad kú ni ọ̀rọ̀ Mohbad Wùmí ní problem yín o Wùmí ní problem yín torí pé ẹ̀rí Wùmí mú. Hello, is it Mommy Olabode? Welcome ma. Torí pé ẹ̀rí Wùmí mú ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ṣe bàlàbàlà káàkiri ẹ wá lọ join force to your tent hole Israel ẹ lọ pinch tent sí ọ̀dọ̀ tani sí ọ̀dọ̀ Lizzozo ìdí tó jẹ́ pé ayé ẹ̀ ti bàjẹ́ she knows pé ayé òun ti bàjẹ́ náà ó ní ojú ibi tó lè ṣe bí dé ẹ lọ ń pinch tent pẹ̀lú Lizzy torí pé you want to fight Iyabo òun ni mo sọ pé tẹ bá ní ẹ̀rí dájú gbogbo nǹkan tẹ́ ẹ̀ accuse Iyabo ọ̀fẹ́ Iyabo àti wà lẹ́wọ̀n by now ṣebí torí pé mo ti sọ 2025 if you know they bring receipt and evidence we know they follow anybody ní 2025 tẹ́ ẹ̀ bá ti lè gbé receipt síta pé nǹkan tẹ́ni yìí ṣe òótọ́ ló ṣe tá dẹ̀ rẹ́rìí báyìí we know they follow anybody ẹ jẹ́ àmọ́ àkàn nǹkan táǹtì Bukky tán kọ Liz Anjorin really expose Queen ẹni Queen mother lẹ́pẹ́ Queen mother ra yẹn and if we continue to be an hypocrite just because the person in question is your favorite what is your problem with this favorite of a thing first paragraph favorite second paragraph favorite Nigeria cannot move forward hey Ọlọ́run and if we continue to be an hypocrite just because the person in question is your favorite Nigeria cannot move forward ẹ jọ̀ọ́ ṣàwa láṣíwájú ni àwa ni Bọ́lá Ahmed Tinubu ni kí ló kàn wá pẹ̀lú Nàìjíríà ṣé Ìyábọ̀ Òjó ló ń rúùlù presidency ni you said this favorite from the first sentence you said just because people don't like Lizzy just because they are supporting their evil favorite you use the favorite again manipulation tactics nìyẹn o ẹ má fọ o manipulation nìyẹn o hello Mommy Minister Pride welcome ma manipulation of the highest order ni eléyìí o wọ́n ní I know many of you don't like Lizzy just because you are supporting your evil favorite. Emma tún wá máa gbọ́. If we continue to be an hypocrite just because the person in question is your favorite, Nigeria cannot move forward. Why don't you go straight to the point? Till the point, Auntie Bukky. Till the point. She just want to first of all manipulate. Go to marinate to herself. Go to marinate to her manipulation. Kó tó kọ́kọ́ ṣe yẹn náà kó tó bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ sọ kò tí ì sọ̀rọ̀ 2 paragraphs said nothing ṣe bó ṣe máa manipulate èèyàn lórí Facebook she want people to accept torí ẹ̀ ló ṣe lo first paragraph favourite wa ni torí ẹ̀ la ṣe lè gbọ́ nǹkan tí Lizzy sọ second paragraph to make us feel guilty wípé Nigeria cannot move forward just because we are supporting Iyabo Ojo ṣẹ́tìrì I am not a fan. She has never been my favorite. Iyabo Ojo has never been my favorite. She can't even be my favorite. Àfi bí a tó bá ṣe fíìmù kan tí mo rí pé fíìmù yìí ṣe kíní. But as of today Iyabo Ojo is not my favorite actress. Wọ́n pọ̀ ń bẹ̀ tó jẹ́ pé 1 to 50 gan mi ò rò pé Iyabo wà nínú list mi. Wọ́n tẹ̀ ti pọ̀ jù. Ibo mo fẹ́ ju Fúnkẹ́ Akíndélé sí. Tóyìn Àmàkù ibo mo fẹ́ ju Ọdúnládé ibo mo fẹ́ ju àwọn yẹn sí. Tí wọ́n sọ pé Iyabo Ojo ni favorite. It's not about being favorite. She's just manipulating the poor masses where Nigeria cannot move forward. What has Iyabo Ojo do that will affect Nigeria not moving forward? Yes, this is the question. Ẹ má máa jẹ́ ká máa gbé gbogbo ẹ̀ lórí kíní ká máa manipulate àwọn èèyàn. Ẹ̀yin ò ṣe sọ pé nǹkan báyìí you are exposing Queen murderer.
You call Queen mother. Ìyẹn Iyabo Ojo ní murderer. Kí ni ta ló pa? Question number 1. For everything tẹ́ bá type, ẹ gbọ́dọ̀ explain yo. Ta lè yàn ń pa torí pé ń bàjà. Ṣé ti òun bá yàn jà. Ó pè ní murderer. Ta ni Iyabo Ojo pa? Àwọn question tèmi ní found Bukky ni. Ṣé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni báwọn lọ́pọlọ. Bukky Jesse and Liz can never end well. Look at their lives and the ones of their children. They can't stand Iyabo and her children. So jealous. I swear. Ṣé bójú wa ní ìgbà tí Priscilla kò tí máa rí o. Tó ṣe mójú máa wá fún introduction. Ṣebí ojú wa ni àǹtí Bukky sọ pé òun máa rán àwọn èèyàn lọ Tanzania. Wípé Iyabo Ojo òun máa lọ verify bọ̀bọ̀ yẹn. You call somebody a murderer. Ṣebí murderer lèèyàn tó bá ti pààyàn. Èèyàn tó ti pààyàn nǹkan tẹ́ pé Queen mother nìyẹn. Ìyẹn Iyabo Ojo. Ẹ jọ̀ọ́. Ta ni Iyabo pa? Ẹ̀kẹ́ tó lè pèèyàn ní orúkọ yẹn. Èèyàn yẹn á ti pààyàn náà. Tọ́lá sọ pé kò shoemaker. Bàtà ló ń ṣe. Àbí? Chef. Oúnjẹ ló ń sè. Ta ni Iyabo Ojo pa? We are not following any manipulation. Ṣé rí pé nǹkan tó kọ fact yẹn ẹ lọ sórí page àǹtí Bukky Jesse ẹ máa rí ń bẹ̀. Mi ò ń parọ́ mọ́yàn. One thing tẹ́ máa mọ̀ mí sí nìyẹn. Mi ò ń parọ́ mọ́yàn lé ayé mi. Nǹkan tó bá kọ. Mo ní ọ̀rọ̀ ẹ̀gan nǹkan tó kọ is enough for us to do a show. Kò ní kó máa wárabù káàkiri. Nǹkan tẹ́ bá sọ lórí social media bí nǹkan tẹ́ bá kọ. Ta ni Iyabo Ojo pa? Ẹni Lizzy Anjorin really expose Queen mother. Lórí Facebook ládẹ̀ wọ́n Anjorin tá a gbọ́ pa. Lọ́dọ̀ Lizzy. Tó sọ pé wọ́n pàtẹ́wọ́ ni. Àwa ò mọ sound àtẹ́wọ́ àti sound wọ́n yìnbọn fún yàn tẹ́ni ẹ sọ pé oh no. Ẹ tún rope ẹ̀. Ẹ̀yí kúrò lè bá àbẹ̀ lọ́wọ́ Lizzy tẹ́ ẹ̀ support pé ṣé yàn kú àbẹ̀yàn ò kú. Here you are saying Iyabo Ojo. Ẹ jọ̀ọ́. Orúkọ tẹ́ pé apààyàn tẹ́ pé yẹn àǹtí Bukky explain to us torí kò yé wa. Ẹ dẹ̀ lóye jù wá lọ. Kẹ́ tó lè pèèyàn lápààyàn. Ta ni Iyabo Ojo pa? And if we continue to be hypocrites just because we are supporting, just because the person in question is your favorite, Auntie Bukky, mo tún sọ fún yín, and I pull it to you today. Iyabo is, in fact, tó bá sọ pé no Nollywood, a lot of people kì í ṣe favorite. Èmi number 1, Iyabo is not my favorite. She has never been up to today. Mi ò lè sọ lọ́la o. She will never be up to today my favorite when it comes to Nollywood. Torí mi sì rí fíìmù tó ń ṣe yàtọ̀ sí Làbákẹ́ Olódodo yẹn nìkan ni mo lè sọ pé fíìmù yóò dùn dáadáa ìyẹn nìkan. Mi ò tí ì rí fíìmù before Làbákẹ́ Olódodo tí mo lè sọ pé Iyabo Ojo ṣe. So ta ló pa? Kì í ṣe favorite mi. Ṣé ti rí pé ẹ ti manipulate àwọn èèyàn kàn tẹ̀lé irú kíní tó bá béèrè question. Iṣẹ́ táwọn wèrè ń ṣe nìyẹn o. They want to nail Iyabo Ojo. And they want people to believe because they know that my Nigerians, most of us, àtẹlẹ tó kàwé àtẹlẹ eléyìí omi ìgbéyàn kàwé o, but àgbérùgbé sọ là ń ṣe. Wọ́n ti sọ báyìí kí gbogbo wa máa pe Iyabo Ojo ní Queen murderer without asking the question pé ta ni Iyabo Ojo pa. Nǹkan tó ń pè máa ibi báyìí láti máa expose gbogbo wọn. Ẹ̀yin fẹ́ expose èèyàn, àwa gan máa expose ẹ̀yin náà. Bẹ́ẹ̀ ni. Èèyàn tó bá ti gbẹ́ kòtò revenge fún yàn ni àti wà tẹ́ni òun lẹ́jọ́ ń lọ. Kó tó lè sọ pé yàn kọ̀ọ̀kan pààyàn, wà á ní ẹ̀rí. Wà á rí ẹni yẹn bí tó ti ń pààyàn, wà á dẹ̀ tún ní evidence. Nǹkan mẹ́ta bẹ́yẹn. Ẹ mọ̀ pé Iyabo Ojo pààyàn, ẹ dẹ̀ lè lọ sọ fún court. Ẹ lè gbé lọ sí court, ẹ dẹ̀ mọ̀ pé Iyabo Ojo pààyàn. Ẹ dẹ̀ gbé lọ court. Aunty Bukky, accessory to murder. Ṣé 10 years ago nìyẹn? So ẹ ń cover up pẹ̀lú Iyabo Ojo torí ó pààyàn àbí? Irú ìjà wo là ń jà tí máa pè yín lápààyàn náà torí Ọlọ́run? Mẹ́wàá àwọn people wọ̀nyí náà. Irú ìjà wo là ń jà tí a máa pera wa lápààyàn láì ṣe pé ẹni yẹn pààyàn lóòótọ́? Ṣé wọ́n fi apààyàn báyàn ṣeré ni? Ṣé wọ́n fi apààyàn báyàn ṣeré ni? Ṣá máa jà to that point tí màá sọ pé apààyàn ní ẹ jàre tí n bá ní proof pé o ti pààyàn rí. Bí Iyabo Ojo ṣe wà yẹn, ṣó lè padìyẹ gan bó ṣe wà yẹn? Bọ́wọ́ ìṣe ìdàbọ̀wọ̀ chicken yẹn ṣó lè padìyẹ? Ṣó lè má díyẹ dání? Ẹ̀yin dẹ̀ sọ pé apààyàn ni. Ó yẹ ẹ máa lọ gba 2 portion of rice yín. Ẹ máa explain èèyàn tó pa, ibi tó pa sí, bẹ́ẹ̀ ṣe rí àti ẹ̀rí tẹ́ ẹ ní. Ibi tó dẹ̀ sin ẹni yẹn sí, bóyá ó ṣe ẹni yẹn jẹ́ ní o, a gbọ́dọ̀ mọ̀.
bóyá ó sì ẹni yẹn jẹ ni, we must know. Ẹ̀kọ́ ni wọ́n máa parọ́ fún wa. Kò dáa, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Bó ṣe máa manipulate lẹ́rìí. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dáa? Ọjọ́ wo? Nigeria cannot move forward tí ò yé mi. Ẹ jọ̀ọ́, ọlọ́kọ̀ tó ń wà wá lọ Nigeria. Ṣàtẹ̀ mọ́ bí tó Nigeria dey carry us go where we no know. With Iyabo Ojo, without Iyabo Ojo. Látàyè ọjọ́ wo lẹ ti gbọ́ pé Nigeria darí? Tó sọ pé Nigeria cannot move forward. Ibo ni Nigeria wá ṣe bó ń padà sẹ́yìn tẹ́lẹ̀ ni. Ṣé Iyabo Ojo ló fẹ́ máa ti Nigeria síwájú ni? Ṣé rí manipulation? Ṣé na Iyabo Ojo ni ẹ vote fún tó ṣe ọlọ́kọ̀ tó ń wa Nigeria ni? Tẹ́ sọ pé na if we continue to do this, we are hypocrites. Nigeria cannot move forward. Ṣé Iyabo Ojo ni first lady ni? Àbí Iyabo Ojo ni politician? Àbí Nigeria ò ti bàjẹ́? Látọjọ́ tán ti bí wa sáyé la ti ń gbọ́ pé nǹkan ò dá Nigeria ṣó lè dá mọ́ ṣá. Ṣé ti rí ọjọ́ kan tí Nigeria dá? Téèyàn sọ pé Nigeria cannot move forward. Èèyàn tó wà nínú Nigeria tó ń invest sí Nigeria àtàntí Bukky tó lọ sílùú òyìnbó. Ẹ jọ̀ọ́, àwọn wo ló ń jẹ́ kí Nigeria move forward nínú ẹ̀yìn? Ẹ wo, tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín lórí social media ẹ ní láìkára yín o. Àwọn kan jókòó sínú Nigeria, ẹ wá dúró businesses tí Iyabo ti ṣe sínú Nigeria, àwọn tó fẹ́ kó move forward nìyẹn o. Ẹ̀yin lọ sílùú òyìnbó, ẹ lọ ń support ìlú òyìnbó. Gbogbo àwọn ọmọ yín ìlú òyìnbó ni, ẹ ti gba ìwé ìlú òyìnbó. Ọjọ́ wo gan lẹ ti wálé last gan àǹtí Bukky? How do you support Nigeria? Àtèèyàn tó ní so many businesses sínú Nigeria. Àwọn ọmọ inú Nigeria náà dàgbà sí. Nigeria náà ti school. Nigeria náà ti ṣe gbogbo nǹkan. Àmàlà sport Iyabo Ojo inú Nigeria ló wà. Àǹtí Bukky, kí lẹ ti ṣe láti fi support Nigeria? Ẹ̀yin lẹ sọ pé Nigeria ò lè move forward. Tá bá ti wá gbé yẹn sí. Báwo ni ọ̀rọ̀ Iyabo Ojo ṣe affect ìhó Nigeria? Ẹ rí aṣíwájú ń bẹ, ẹ lọ bù so. Ẹ rí aṣíwájú ń bẹ, ẹ lọ bù so. Ẹ rí gbogbo wọn bẹ, ẹ bù wọn so. Governor kún Nigeria ní gbogbo 36 states, àbí how many states lẹ́ni àti ẹ̀ ti gbàgbé báyìí. Governor kún gbogbo ẹ̀. Ṣé rí bó ṣe manipulate? Ẹ rí pé the first paragraph is the same thing with the second paragraph. Èèyàn tó bá gbọ́ pé Nigeria cannot move forward nísìn, ó máa rò pé Iyabo Ojo àṣàwọn ló ń ba Nigeria jẹ́, àwọn olórí burúkú tí ò develop sínú Nigeria tó jẹ́ pé ìlú òyìnbó náà ti sá lọ. How many years gan wọn wálé gan lásán? Ìlú òyìnbó gan wọn ò dá nǹkan kan bẹ́ẹ̀ o. Ẹrú yìí náà ni. Never come back to Nigeria, she will rot in jail. I swear. When Bukky can never come back to Nigeria, she will rot in jail. Ẹ̀yin lẹ sọ pé Iyabo Ojo apààyàn ni. Ẹ gbọ́dọ̀ provide the evidence èèyàn tó pa. Kó tó lè báyàn jà to the point that ó máa pèèyàn yẹn lápààyàn wá ti ní evidence ẹjọ́ pààyàn gan ni. Ẹ máa wá gbọ́ wọ́n ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ question. My question is, what did Naira Marley do to Queen Mother? Ìgbà tá a rí fídíò lórí Gistlover, Iyabo Ojo tẹ́ fi ń ṣe scapegoat ní kankan lórí àtò. Including you, Aunty Bukky. Everybody ní lórí àtò. Every one of us lórí àtò. Ìgbà tí fídíò Mohbad tó ń fly around. Everybody reacted. Èmi máa ẹ wò wá tí Mohbad ṣẹ̀kú yẹn. Pẹ̀lú gbogbo fídíò tari, a máa jí lóru pé ṣé ó ti jí padà ni? Kò yẹ kó tí ì sìn. Ṣé wọ́n ti lọ wú ni? Bóyá kò tí ì kú. A máa sùn báyìí, a máa lálàá Mohbad. Àbí ṣé kò ṣe yín gbogbo ìgbà yẹn? Why are you picking Iyabo Ojo, single-handedly picking Iyabo Ojo out? My question is, what did Naira Marley do to Queen Mother? Orí yín burú. What did Mohbad do to Naira Marley? Tó fi ń nà káàkiri bẹ́yìn. Ṣó lè jọmọ tí yín? Ebi Sam Larry ló wá sọ̀rọ̀ lọ́dọ̀ fídíò tó sọ pé iṣu lòun fẹ́ lọ rà ní beach. Tó dẹ̀ kó àwọn jàǹdùkú dání tó kógi dání. Iṣu ló fẹ́ lọ rà ní beach. Àwọn àmì mọ́ta ti ń dín iṣu báyìí, wọ́n ti ń dín iṣu tà. Ìbẹ́yìn ti gbowó lọ́wọ́ àwọn Sam Larry àti Naira Marley.
ṣe bẹ́yìn náà ti attack wọn rí lórí Facebook àǹtí Bukky ẹ jẹ́ lọ wábì kan jókòó sí àbí kẹ́ lọ wábì kan kú sí torí kò yé mi ẹ máa gba wájú ẹ máa gba ẹ̀yìn ẹ máa gba wájú ẹ máa gba ẹ̀yìn everybody ló attack nobody ẹ gbọ́ bó ṣe lu Mohbad ṣó lè jẹ ọmọ yín náà ọmọ yín gan wọn ò fọwọ́ kàn òun fara ẹ̀ ló mọ̀ ọ̀bẹ tó lọ́ obtain káàkiri ọlọ́run ti rí yín bó ṣe rí yín kó tó dá yín bó ṣe dá yín ṣé wọ́n fọwọ́ kàn ọmọ yín ni no be him himself they obtain from people tó ń yọ̀bẹ sáwọn èèyàn káàkiri lórí ọmọ yẹn kọ pé tẹ ẹ bí àǹtí Bukky you are a failed mother o abẹ́ rí wa àǹtí Bukky ẹ wá ń bínú pé wọ́n pè yín failed mother you are a failed mother ọmọ ẹyọ kan ṣoṣo péré tẹ ẹ bí nílé ayé lọ́rùn òun ló tún sáré ṣẹ̀wọ̀n at 19 years old ọmọ ò máa ti pé 32 ló ti ṣẹ̀wọ̀n mọ́ yín lójú. Ẹ jọ̀ọ́, if you ask what did Naira Marley do to Queen Mother, whatever happened between Naira Marley àti Iyabo Ojo ṣe ni pé personal beef ni. Iyabo Ojo jáde ó sọ fún yín bí ẹ̀yin ò tún lè létí ẹ̀ lè gbọ́. Ó ní Naira Marley máa ń fáwọn ọmọ òun ní gbómú nígbà tó bá lọ sílé wọn. Personal beef wọn ni ẹ̀yin tẹ́ bá ń béèrè question òun la ti ń fún yín lánsà yìí o. Ó sọ lórí fídíò báyìí pé Naira Marley wo tó máa ń fáwọn ọmọ òun ní gbómú tó bá ti lè lọlé ẹ̀. Ẹ̀yin ṣe wà ń béèrè question. Pé kí ni Naira Marley ṣe sí Queen Mother? Kí ni Mohbad ṣe sí náà àwọn Naira Marley tó fi ń lù káàkiri tó fi competition against wọn? Ó ní if anything happen to me abẹ́ ẹ̀ tún rí fídíò yẹn Mohbad tẹ́yìn inside ṣebí torí owó lẹ ṣe lọ ganu sọ̀rọ̀ justice for Mohbad ẹ kó ṣì lọ. Gbogbo page lẹ ti ní ẹni YouTube ẹni Facebook ẹni TikTok ẹni ibẹ̀ mo ti wọ ẹ tún gba GoFundMe. Nísìnyí lẹ wá sọ fún wa pé ṣọ́rọ̀ Mohbad nìkan lẹ́ máa ṣe ni if there's nothing to talk about I will not come out ṣọ́rọ̀ Mohbad lẹ́ máa ṣe ni ó ti gbowó tán kò sẹ́yìn ìwà tó fẹ́ dẹ́wọ́ téèyàn bá ti dà á sí rọ́ọ̀fù bẹ́yẹn kò sówó mọ́ bẹ́yẹn wọ́n ti rí pé bèbí ti ṣẹ́jú nobody dey contribute anything ẹ ti ṣe autopsy ẹ ṣe toxicology ẹ ti gba SAN at the end of the day àárí ikú tó pọ̀ mọ́ àárí justice gbà DNA gan tó tún kéré jù gan àárí DNA àárí nǹkankan ẹ̀dẹ̀ ti gbowó ẹ̀ ti pín ẹ̀yin olè oníjìbìtì ẹ̀yin lẹ́ sọ pé kí ni Mohbad tẹ́yìn já fún kí ló ṣe fáwọn Malians ẹ lọ bèrè lọ́wọ́ Naira Marley bẹ̀ tó fi ń nà káàkiri different video ó tún competition if anything happen to me check the Malians ẹ lọ mọ àwọn Malians kó tó kú ló ti ń sọ gbogbo kínní. Àwọn Malians yẹn náà lẹ wá ń support ẹ̀sìn ẹ ti ṣìnà ẹ má bínú so much to the extent of manipulating na Iyabo Ojo manipulate the public now the public to end his career no be Iyabo Ojo manipulate the public when the public saw the video everybody troop out to protest so bring Malians go answer question because we saw the video still Naira tí Mohbad fúnra rẹ̀ ti sọ pé if anything happen to me take the Malians tó ti ń nà káàkiri no be Iyabo Ojo why are you so manipulative ẹ̀yin lẹ sọ pé yẹn manipulate ẹ̀yin lẹ manipulate ẹjọ́ ṣe ìrántí gbogbo gbà yẹn ni tí gbogbo wa rí fídíò tó ń fly around táwọn èèyàn ń protest on wọ white ṣé Iyabo Ojo ló lọ kó àwọn èèyàn gbé kó máa protest any to the extent that she manipulated the public how where when àbí gbogbo w ní kẹ́ bá mi ask àǹtí Bukky pé ibo lẹ ti rí Iyabo Ojo tó manipulate the whole public question tẹ́mi nìyẹn ibo Gistlover ló post ìgbà tí Gistlover post everything gbogbo wa la rí bó ṣe ká oníkálukú lára lórí ẹ̀bùn ṣe wọ́n sọ kí ní kan fún yín ṣe rí Nigerians and I keep saying it wọ́n ṣe yàn téèyàn lè defend you Nigerians are not people you can defend ìwọ tó bá ti ń defend wọn ìwọ lọ̀tá wọn wọ́n like suffering and smiling ẹ rí pé gbogbo fídíò mi mo máa ń sọ kínní that is why tẹ́ bá rí pé nǹkan kan ṣẹlẹ̀ àwọn celebrity ò dá sí torí wọ́n ti mọ̀ yín báyìí tí àti kínní ẹ bá kúrò lẹ̀ orí àwọn celebrity ẹ̀ lẹ́ máa wá dá sí that is why ẹ rí Wizkid tó bá yín dájà fún anything ṣó bá yín post anything rẹ̀
kọ́ máa pa yín lọ́wọ́ ẹ̀ Wizkid ò ní sọ̀rọ̀. David tí ẹ̀ ṣe máa ń try lẹ́kọ̀ọ̀kan. Ṣebí David náà wọ́n tún fẹ́ yí sí lórí pé kí ló fún bàbá Mohbad ní 2 million fún. Ìgbà tó ti rí pé wọ́n tún fẹ́ yí sóhun lórí ọmọ ọlọ́mọ ra pullback. Iyabo àti Tonto tó dá sí. Ìgbà tí fídíò ẹ̀ mú jáde tó sọ pé Iyabo failed outright torí owó ni at the end of the day ṣé Iyabo ò pull back fídíò ẹ̀ tó bẹ̀rẹ̀ ṣèbí ọ̀sọ́kọ̀ orúkọ ló fi ilẹ̀. Kí ló dé torí Ọlọ́run? Kí ló dé torí Ọlọ́run náà? Ẹni kí Iyabo ló máa ṣe ti rí fídíò ibi tí Iyabo ti sọ pé ó yá o ẹ lọ wọ white ẹ lọ máa protest for justice for Mohbad o àwọn Naira Marley àti Sam Larry ló pa Mohbad o. She reacted based on the video tí Christopher post. Gbogbo wa náà la dẹ̀ react gbogbo wa la ṣe show now ṣe bá àǹtí Bukky ṣe bẹ́yìn náà ṣe show gbogbo everybody ló ṣe show nígbà kínní ni everybody ló ṣe show everybody ló sọ̀rọ̀ everybody ló ká lára. Àwọn tí ò lè sọ̀rọ̀ gan wọ́n comment gbogbo aláwọ̀ bínú ìgbà tá a rí gbogbo fídíò Mohbad tó ń circulate kí ló dé tẹ fẹ́ dà lé Iyabo lórí kí ló dé tẹ fẹ́ dà lé Iyabo ó máa ga ọ ẹ jẹ́ a máa kà á lọ. You are a true definition of evil personified ìyẹn Iyabo. Spirit of Mohbad will judge you and everybody connected to you for the rest of your life. Ìkànnì ẹ. Ṣé Iyabo ló pa Mohbad ni? Tẹ́lẹ̀ pé spirit Mohbad máa judge Iyabo. Ṣé Iyabo ló pa Mohbad? Number 1. Iyabo ló lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ló bó ṣe ń rìn kiri ni ọ àti Tonto wọ́n bá lọ sí Àbújá lẹ́ni wọ́n á lọ sí kinní lọ́la wọ́n á lọ sí bíbá lẹ́ni. Òun ló rìn káàkiri láti ṣe kíni láti jẹ́ kán wú òkú yẹn. Àárí gbogbo yín gbogbo ìgbà yẹn. Wọ́n wú òkú tán Iyabo la rí nílé onípósí tó tún wá pósí mi tó fẹ́ fi sin Mohbad o pé wọ́n ti àwọn ló sọ pé àwọn ti parí autopsy tó ń gba owó tó lọ fi ra pósí ibi tó fẹ́ sin Mohbad sí. Àárí gbogbo yín gbogbo ìgbà yẹn. Ọ̀sọ́kan orúkọ ni fídíò mú jáde tó dẹ̀ manipulate everything tó divide wa tí fídíò bá tẹ̀sọ́ pé òkè o ẹja wo DNA o ṣe mọ̀ ó yẹ kó tiẹ̀ sọ pé òkè o ẹ̀yin actress tẹ́ ti bẹ̀rẹ̀ yìí ẹja tún wò from this angle kí gbogbo ọjọ́ table kìíní ìdáhùn but fídíò ń bẹ̀ wá ó dẹ̀ slash justice for Mohbad ó dẹ̀ slash ẹ̀sìn méjì pé kí gbogbo èèyàn máa wá DNA káàkiri pé DNA ló pa Mohbad bàbá Mohbad dẹ̀ ṣe interview ọmọ ò tọ́jú òun o DNA is a must òun kò dá sí anything gbogbo justice for Mohbad tó ti ń lọ smoothly by now yẹ ká justice o wọ́n dẹ̀ separate ẹ̀ àwọn kan ń jà fún àwọn fẹ́ ṣe second autopsy àwọn kan ń jà fún DNA àti wọ́n jà fún DNA àti second autopsy ibo ni méjèèjì yọrí sílé ni báwo ni spirit of ṣebí ìgbà yẹn ni Iyabo fi gbogbo ẹ̀ lẹ̀ fún yín ẹ̀yin tẹ́ lọ ń jà fún private autopsy àti DNA àti SAN àwọn tó ń jà fún Iyabo fi gbogbo ẹ̀ sílẹ̀ ìgbà tó fi gbogbo ẹ̀ sílẹ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kí ló wá ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ nǹkan tó wẹ́kẹ̀ wò báwo ni spirit Mohbad ṣe máa lé Mohbad ṣe fẹ́ sọ pé failed actress nítorí owó ló ṣe lọ ganu sí ó dẹ̀ ti fi ilẹ̀ fún yín kí lẹ̀yin gan rí gbà kí lẹ rí gbà. These are questions you need to ask yourself. Kí lẹ rí gbà ẹ̀yin tẹ́ ti ń ṣe torí ẹ sọ fún wa àwọn Iyabo ò ṣe nǹkan kan wọn ò mọ nǹkan kan ṣe ó lè ní wọn wá jí owó ni ẹ̀yin lẹ fẹ́ ṣe ẹ fowó lu àyà fún wa ẹ parọ́ ẹ forúkọ Ọlọ́run parọ́ fún wa at the end of the day kí lẹ̀yin gan rí mú wá tàbá ní ká bèrè sí ẹ máa ṣe fọwọ́ rárá náà ni kí lẹ̀yin fún ara yín rí mú wá. So Aunty Bukky, that saves your question. Wọ́n ní spirit Mohbad máa judge ó yá ẹ jẹ́ kí spirit Mohbad kó bẹ̀rẹ̀ sí judge so láti joy Mohbad ti kú sí ọmọ àti lọ sọ́dún kẹta spirit Mohbad ò judge.